Lefitiku orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Olúwa sì sọ fún Mósè lẹ́yìn kó àwọn ọmọ Árónì méjì nígbà tí wọ́n rúbọ níwájú Olúwa tí wọ́n sì kú. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Árónì arákùnrin rẹ̀ kí ó má ṣe wà nígbà gbogbo sínú ibi mímọ́ nínú aṣọ ìkélé níwájú ìtẹ́ àánú tí ó wà lórí àpótí ìnì, kí ó má bàa kú, nítorí pé èmi yóò farahàn nínú àwọsánmọ̀ lórí ìtẹ́ àánú. Báyìí ni kí Árónì kí ó máa wà sínú ibi mímọ́ pẹ̀lú ẹgbọrọ akọ màlúù fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti fún àgbò fún ẹbọ sísun. Kí ó sì mú ẹ̀wù ọ̀gbọ̀ mímọ́ wọ̀, kí ó sì bọ́ ṣòkòtò ọ̀gbọ̀ nì sí ara rẹ̀, kí a sì fi àmùrè ọ̀gbọ̀ kan dì í. Fìlà ọ̀gbọ̀ ni kí a fi ṣe é lé ọ̀ṣọ́. Aṣọ mímọ́ ni wọ̀nyí, nítorí náà ni kí ó ṣe wẹ ara rẹ̀ ní omi, kí ó sì mú wọn wọ̀. Kí ó sì gba ọmọ ewúrẹ́ méjì akọ fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti àgbò kan fún ẹbọ sísun lọ́wọ́ ìjọ àwọn ọmọ Ísírẹ́lì. Kí Árónì kí ó sì fi akọ màlúù rú ẹbọ ẹ̀ṣẹ̀ tí í ṣe ti ohun tìkára rẹ̀, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀. Kí ó sì mú ewúrẹ́ méjì níì, kí ó sì mú wọn wá síwájú Olúwa àti ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí Árónì kí ó sì di ìbò ewúrẹ́ méjì náà, ìbò kan fún Olúwa àti ìbò kejì fún Asaseli ewu rẹ̀ ìdásílẹ̀ lọ. Kí Árónì nì kí ó sì mú ewúrẹ́ tí ìbò Olúwa mú wá, kí ó sì fi rú ẹbọ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ewúrẹ́ tí ìbò mú fún Asaseli, òun ni kí ó mú wá láàyè síwájú Olúwa láti fi ṣètùtù, àti kí ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ sí ijù fún Asaseli. Kí Árónì kí ó sì mú akọ màlúù ẹbọ ẹ̀ṣẹ̀ wá tí í ṣe ti ohun tìkára rẹ̀, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀, kí ó sì pa akọ màlúù ẹbọ ẹ̀ṣẹ̀ tí í ṣe fún ara rẹ̀. Kí ó sì mú àwo tùràrí tí ó kún fún ẹyìn iná láti orí pẹpẹ wá láti iwájú Olúwa, kí ọwọ́ rẹ̀ kí ó sì kún fún tùràrí dídùn tí a gún kúnná, kí ó sì mú wá sínú aṣọ ìkélé. Kí ó sì fi tùràrí náà sínú iná níwájú Olúwa, kí èéfín tùràrí kí ó lè bo ìtẹ́ àánú tí ń bẹ lórí ẹ̀rín, kí òun kí ó má bàa kú. Kí ó sì mú nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà, kí ó sì fi ìka rẹ̀ wọ́n sórí ìtẹ́ àánú ní ìhà ìlà oòrùn, àti níwájú ìtẹ́ àánú ni kí ó fi ìka rẹ̀ wọ́n nínú ẹ̀jẹ̀ náà nígbà 7. Nígbà náà ni kí ó pa ewúrẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ èyí tí í ṣe ti àwọn ọmọ àwọn ènìyàn. Kí ó sì mú ẹ̀jẹ̀ rẹ̀ wá sínú aṣọ ìkélé, kí ó sì fi ẹ̀jẹ̀ náà ṣe bí ó ti fi ẹ̀jẹ̀ akọ màlúù ṣe. Kí ó sì fi wọ́n orí ìtẹ́ àánú àti níwájú ìtẹ́ àánú. Kí ó sì ṣètùtù sí ibi mímọ́ nì nítorí àìmọ́ àwọn ọmọ Ísírẹ́lì àti nítorí ìrékọjá wọn, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni kí ó sì ṣe sí àgọ́ àjọ tí ń bẹ lọ́dọ̀ wọn nínú àìmọ́ wọn. Kí ó má sì sí ẹnìkan nínú àgọ́ àjọ nígbà tí ó bá wọlé láti ṣètùtù nínú ibi mímọ́ títí yóò fi jáde, tí ó sì ti ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀ àti fún gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì. Kí ó sì jáde sí ibi pẹpẹ tí ń bẹ níwájú Olúwa, kí ó sì ṣètùtù sí i. Kí ó sì mú nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà àti nínú ẹ̀jẹ̀ ewúrẹ́ náà, kí ó sì fi sára ìwo pẹpẹ náà yíká. Kí ó sì fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ náà wọ́n ara rẹ̀ nígbà 7, kí ó sì wẹ̀ ẹ́ mọ́, kí ó sì yà á sí mímọ́ kúrò nínú àìmọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tí ó bá sì parí àti ṣètùtù sí ibi mímọ́ àti sí àgọ́ àjọ àti pẹpẹ, kí ó mú ewúrẹ́ alààyè nì wá. Kí Árónì kí ó sì fi ọwọ́ rẹ̀ méjèèjì lé orí ewúrẹ́ alààyè náà, kí ó sì jẹ́wọ́ gbogbo àìṣedéédé àwọn ọmọ Ísírẹ́lì sórí rẹ̀ àti gbogbo ìrékọjá wọn, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Kí ó sì fi wọ́n lé orí ewúrẹ́ náà, kí ó sì ti ọwọ́ ẹni tí ó yẹ rán lọ sí ijù. Kí ewúrẹ́ náà kí ó sì ru gbogbo àìṣedéédé wọn lórí rẹ̀ lọ sí ilẹ̀ tí a kò tẹ̀dó, kí ó sì jọ̀wọ́ ewúrẹ́ náà lọ́wọ́ lọ sínú ijù. Kí Árónì kí ó sì wá sínú àgọ́ àjọ, kí ó sì bọ́ aṣọ ọ̀gbọ̀ wọn nì sílẹ̀ tí ó mú wọ̀ nígbà tí ó wọ ibi mímọ́ lọ, kí ó sì fi wọ́n síbẹ̀. Kí ó sì fi omi wẹ ara rẹ̀ ní ibi mímọ́ kan, kí ó sì mú aṣọ rẹ̀ wọ̀, kí ó sì jáde wá, kí ó sì rú ẹbọ sísun rẹ̀ àti ẹbọ sísun àwọn ènìyàn, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún àwọn ènìyàn. Ọ̀rá ẹbọ ẹ̀ṣẹ̀ ni kí ó sì sun lórí pẹpẹ, àti ẹni tí ó jọ̀wọ́ ewúrẹ́ nì lọ́wọ́ lọ fún Asaseli, kí
kí ó fọ aṣọ rẹ̀ kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. Lẹ́yìn èyí ni kí ó wà ní ibùdó. Àti akọ màálù ni fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti ewúrẹ́ ni fún ẹbọ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ èyí tí a mú wá láti fi ṣètùtù ní ibi mímọ́ ni kí ẹnìkan kí ó mú un jáde lọ sẹ́yìn odi ibùdó, kí wọn kí ó sì sun awọ wọn àti ẹran wọn àti ìgbẹ́ wọn nínú iná. Àti ẹni tí ó sun wọ́n ni kí ó fọ aṣọ rẹ̀ kí ó sì wẹ ara rẹ̀ nù nínú omi. Lẹ́yìn èyí ni kí ó wá sí ibùdó. Èyí ni kí ó sì máa ṣe ìlànà láéláé fún yín, pé ní oṣù keje ní ọjọ́ kẹwàá oṣù ni kí ẹ̀yin kí ó pọ́n ọkàn yín lójú, kí ẹ̀yin má sì ṣe iṣẹ́ kan rárá, ìbá ṣe ìbílẹ̀ tàbí àlejò, kì í ṣe àtìpó láàrin yín. Nítorí pé ní ọjọ́ náà lè a ó ṣètùtù fún yín láti wẹ̀ yín mọ́, kí ẹ̀yin kí ó lè mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ yín níwájú Olúwa. Òun ó jẹ́ ọjọ́ ìsinmi fún yín, kí ẹ̀yin kí ó sì pọ́n ọkàn yín lójú nípa ìlànà láéláé. Àti àlùfáà náà, ẹni tí ó ta òróró sí ilé orí àti ẹni tí ó yà yín sí mímọ́ sí iṣẹ́ àlùfáà dípò bàbá rẹ̀, òun ni kí ó ṣètùtù náà, kí ó sì mú aṣọ ọ̀gbọ̀ wọn ní wọ̀, àní aṣọ mímọ́ wọn ni, kí ó sì ṣètùtù sí ibi mímọ́, kí ó sì ṣètùtù sí àgọ́ àjọ àti sí pẹpẹ, kí ó sì ṣètùtù fún àwọn àlùfáà àti fún gbogbo ìjọ ènìyàn. Kí èyí kí ó sì jẹ́ ìlànà títí láé fún yín láti ṣètùtù fún àwọn ọmọ Ísírẹ́lì nítorí ẹ̀ṣẹ̀ wọn gbogbo lẹ́ẹ̀kan ní ọdún. Ó sì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè.